ṣáà ti ṣe nǹkan báyìí ẹ̀yin èèyàn ọ̀rọ̀ yàbí mi nǹkan ti ṣẹlẹ̀ o wàhálà láti ṣẹlẹ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọba ilẹ̀ Yorùbá tí ò dín ní 30 ló ti fi ààfin lẹ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ pé wọn ò dín ní 30 ni wọ́n ti kúrò láàfin látàrí ọ̀rọ̀ ìjínigbé tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà ẹ wò ó ẹ farabalẹ̀ kẹ́ wá nǹkan fìdílé ẹ jẹ́ kí n mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá fún yín bákan náà lórí ọ̀rọ̀ ìjínigbé yìí náà àwọn agbésùmọ̀mí nílẹ̀ Yorùbá again nílẹ̀ Yorùbá náà wọ́n tún jí èèyàn 176 gbé èèyàn 176 níjọ́ wo ni mo ṣì ń sọ wípé ń kọ́ ohun tá à ń rí ní òkè ọya pé táwọn bá múra sí táwọn bá bẹ àwọn olórí wa kí wọ́n tètè ṣe nǹkan sí àfàìmọ̀ ká má máa gbúròó orú ẹ̀ náà nílẹ̀ Yorùbá ṣèbíyàn 2 10 15 ló ń gbé tẹ́lẹ̀ wọ́n ti wá ń gbé wọn ní 100 wọ́n ti ń gbé wọn ní igba báyìí irú orin wo la fẹ́ kọ sí gbẹ̀dú eléyìí báyìí mo máa fún yín lẹ́kúnrẹ́rẹ́ ìròyìn yìí o kí ni àwọn agbésùmọ̀mí yìí sọ kí ni wọ́n sọ pé wọ́n fẹ́ lọ́wọ́ ìjọba lórí àwọn 176 tí wọ́n gbé kí ni nǹkan ìtanràn tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba màá mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ ẹ farabalẹ̀ ẹ bá mi pín fídíò yìí ẹ bá mi pín ọ̀rọ̀ yìí à ń pè lóòwẹ̀ ló ti ń láàárọ̀ nínú bẹ́ẹ̀ ni à ń pè lóòwẹ̀ ó ti ń láàárọ̀ nínú torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹlòmíà kan máa rò pé àwọn tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ayé sọ lásán là ń sọ àwọn ìwé ìròyìn tó gbé àwọn ìwé ìròyìn tó fẹsẹ̀ múlẹ̀ ní Nàìjíríà ni ìkọ́nu wọn Punch gbé ìkejì inú wọn Sahara Reporter gbé so àwọn ìyẹn kẹrẹ wọn ò ní gbéròyìn tó máa jẹ́ kí ìjọba ti iléeṣẹ́ wọn pa ẹ wò ó orúkọ mi ò tí yí padà Ilésanmí náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀ ni èní ní ọjọ́ 27 oṣù kẹrin ọdún 2026 kí ló ń tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ṣé bá a ṣe máa wò tí aburú yìí á máa tẹ̀síwájú lójoojúmọ́ lélẹ́yìí ṣèjọba ò tiẹ̀ lágbára mọ́ ni ṣé kò tiẹ̀ sí nǹkan tí gọ́vùnà lè ṣe mọ́ ni ṣé kò tiẹ̀ sí nǹkan tí àwọn House of Rep lè ṣe mọ́ ni kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí lórí àwọn 176 wọ́n gbé àwọn agbésùmọ̀mí ti fún ìjọba ní gbèǹdéke bẹ́ẹ̀ ni wípé ń kọ́ o àwọn táwọn kò yìí tẹ́ ẹ̀ bá ti lè sọ nǹkan táwọn tẹ́ ẹ̀ bá ti lè mú nǹkan táwọn fẹ́ tẹ́ ẹ̀ bá ti lè jọ̀wọ́ ẹ̀ fáwọn nǹkan báyìí náà wọ́n máa ṣe fáwọn táwọn gbé yìí ẹ farabalẹ̀ máa gbé yín débẹ̀ ẹ jẹ́ kí n kà á ní ìwé ìròyìn bó ṣe gbé jáde kó má dàbí pé a kàn ń sọ ọ̀rọ̀ àhesọ lásán bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch ṣe gbé eléyìí wọ́n ní no fewer than 30 traditional rulers across the southern area of Kwara State have fled their palaces following a sustained wave of kidnappings, killings and violent attacks. Saturday Punch has learnt. Lọ́jọ́ Saturday tó kọjá yìí ni àwọn ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀. Wọ́n ní our correspondent gathered from 2 credible community leaders that the affected monarchs were seeking refuge in urban centers including Ìlọrin, Òṣogbo, Ọ̀fà and Lagos. Kí lè túmọ̀ sí? Wọ́n sọ pé àwọn ọba tá à ń sọ yìí tí wọ́n ti kúrò ní ààfin wọn yìí tó ti sá kúrò nílùú wọn wọ́n ní wọ́n ti lọ farasin káàkiri àwọn ìlú tó súnmọ́ wọn díẹ̀ nígbèríko wọn bí àwọn ìlú Ìlọrin bí Òṣogbo bí Ọ̀fà àwọn míì sá lọ sékòó nù wọn àwọn lára àwọn ọba yẹn wọ́n sá lọ sékòó ọba ò lè gbélé ọba ò lè gbé ààfin mọ́ agbésùmọ̀mí àwọn àlejò ń ṣẹ̀rù bá ọba nílẹ̀ Yorùbá ẹ wò ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn ó pẹ́ ta tí ń pariwo pọ̀rọ̀ yìí máa lẹ́yìn ṣùgbọ́n awífúnni kó tó dẹ́ni wọ́n ní àgbàjàkadì ni ìbá jẹ́ pé ìgbà tí àwa kan pariwo ń pé káwọn ọba yìí kí wọ́n forí korí kí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti jẹ́ kí wọ́n mọ nǹkan tó máa wá ṣe sí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí yìí àbí kó jẹ́ ká pín Nàìjíríà láti ìgbà yẹn tó bá yẹ pé bí ọdún 5 sẹ́yìn tá a ti ń dàbò ọ̀rọ̀ yìí pé kọ́ o ibi nǹkan ṣe ń lọ yìí kí ni ó máa le ju bó ṣe wà yìí lọ
ṣùgbọ́n wọn ò gbọ́. Mo dẹ̀ máa ń sọ ọ́nù fọ́nrán mi ńgbà míì pé àwọn ọmọ Yorùbá máa ń láìkí ká máa kébò sí nígbà tó bá ti bọ́ sẹ́yìn, tó bá ti bọ́ sórí. Òun ló ti ń ṣẹlẹ̀ yìí, ọba ò lè gbé nínú ààfin mọ́ nítorí pé kí ni àwọn agbésùmọ̀mí, àwọn àlejò tó ti wá di ọ̀ràn sí wọn lọ́rùn, wọn ò jẹ́ kán gbélé, wọn ò jẹ́ kán lọ́sàn eré, wọn ò jẹ́ kán ní ọ̀sán ilé, wọn ò jẹ́ kán lóru oko. Kò tán síbẹ̀, jẹ́ kí n máa kà síwájú. Wọ́n ní findings show that some of the affected traditional rulers are from Omugo. Àwọn tí ọ̀rọ̀ yìí kàn, lára àwọn ọba tó ti sá kúrò láàfin, ẹ jẹ́ máa dárúkọ wọn fún yín o. Ọba láti ìlú Omugo, ààfin, òréké àbí òréké, ẹ má bínú tí bá gbà dáadáa, tí bá pé dáadáa, ẹ má bínú ẹ̀yin ọmọ ìlú tí mo dárúkọ yìí. Òkè Igbó, Ọlọ́run tẹ̀lé, Alábẹ́ àbí Alábẹ́, ẹ má bínú, Gànmù, Àìlérí, Ọlọ́gọmọ, àwọn ìlú tó wà ní Ìlọrin ni mò ń dárúkọ yìí o, ní Kwara State jàre, and Igbó Àgbọn communities. Àwọn ọba tó wà láwọn ìlú kéréje yìí, gbogbo wọn ni wọ́n ti sá lọ. Àwọn tí mo dárúkọ yìí, àwọn ìlú tá a dárúkọ yìí, lára àwọn ọba tó ti sá lọ ni à ń sọ yẹn. Wọ́n ní while some have been away from their domain for months, others have been out for nearly a year. Nítorí ọ̀rọ̀ yìí, wọ́n ní ìmí inú wọn, wọ́n ti kúrò. Wọ́n ní nítorí ọ̀rọ̀ yìí, ìmí inú àwọn ọba yìí ti kúrò láàfin. Ẹlòmíì gan ti kúrò, ó ti fẹ́ tọ́dún kan tó ti kúrò. Àwọn míì ti kúrò, ó ti lé lóṣù tó ti kúrò láàfin nítorí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí yìí. Torí pé kí ni, wọ́n ní ikú tó ń pojú gbà ẹni, òwe ló ń pa fún ni, wọn ò mẹ́ni tó máa kàn. Wọn ò mẹ́ni tó máa kàn. Oníkálùkù inú fo àyàfo wọ́n fi ń gbé lòlú odidi ọba. Nígbà tó bá wá ń bẹ̀rù, kí ni káràlú wá ṣe? Ẹ rí pé àwọn èèyàn ti ṣe nǹkan báyìí. Ọmọ Yorùbá, Ọlọ́run má jẹ́ ká ṣe ayé wá, a sì ṣe ayé wá, Ọlọ́run má jẹ́ ká ṣe ìlú yàn ni. Ẹ jẹ́ nǹkan síwájú. Their displacement, triggered by repeated attacks by armed groups, has created a leadership vacuum in their communities. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, wọ́n ló ti fà kí àwọn aráàlú gan máa lò lórí mọ́, because àwọn tó yẹ kó jẹ́ bí olórí wọn, tó yẹ kó jẹ́ bí ọba fún wọn, tó yẹ kó máa rí wò, tó yẹ kó máa rí pé tí wàhálà bá ṣẹlẹ̀, àwọn gan ti fìlú lẹ̀. Ṣẹ́rí pé wọ́n ti fẹ́ sọ àwọn ìlú yẹn dahoro. Wọn wá ní sọ́dà woro lásán. Táwọn tó wà ńbẹ̀ bá ti ń sá kúrò, àwọn ará bíi máa take over ibẹ̀ ni. Wọ́n á dẹ̀ máa fún àwọn ìlú yẹn ní orúkọ tiwọn. Bó ṣe máa ń ṣe nìyẹn o. Ẹ lọ sílẹ̀ Haúsá, bó ṣe ń ṣe fún wọn bẹ́ẹ̀ náà nìyẹn. Mo ń bọ̀, mi ò tíì dé. A resident of Omugo community, Wale Olasunkami, said his traditional ruler, known locally as Esa, fled due to fear of adoption. Wọ́n ní ọba tán ń pè ní ọba Esa. Wọ́n ní ọba yẹn sá kúrò nítorí pé ń bẹ̀rù pé kán má wá jí òun gbé. Torí pé ó ti rí àwọn ọba kọ̀ọ̀kan tí ìrẹ̀ ti ṣẹlẹ̀ sí, wọn ò sì mẹ́ni tó máa kàn. Ìjọba ò dẹ̀ ráyè, ìjọba ò rí tí wọ́n rò, election ó kan gbogbo wọn politician báyìí. Bí Agbesumomi máa pa gbogbo ìlú tán, àwọn politician Nàìjíríà wọn ò kí ẹ̀. Ìwọ̀nba àwọn tó bá kù, wọ́n á ṣe governor lórí wọn, wọ́n á ṣe president lórí wọn, wọ́n á ṣe house of rep lórí wọn. He said, in the past, our traditional rulers were always around. They live among us and provided leadership during crisis. But now, they don't stay here anymore. They only come occasionally for meetings and special occasions and leave immediately. When attacks became frequent, it was no longer safe for them to remain in the palace. Even ordinary residents are afraid. So you can imagine what it means for a king who is always a target. Olasunkami recalled that a major attack on the community in March 2026 marked a turning point. After the bandits attacked the church on March 22nd and abducted about 8 people, many families started leaving. The fear was too much. People abandoned their homes overnight, he said. He added that while there had been a slight improvement in security in recent weeks, the absence of traditional rulers continued to affect coordination and decision-making.
wọ́n ní torí pé àwọn ọba yìí ò sí nílé ní àwọn lásìkò yìí pé àwọn ààyè ojúṣe wọn yọlẹ̀ àwọn nǹkan táwọn ọba máa ń ṣe tó yẹ pé tí wàhálà bá ṣẹlẹ̀ ńlùú wọ́n wá kó bá ọba kò sọ́ba tó fẹ́ kó ọ̀rọ̀ wá bá mọ́ because ọba gan ti sásàlá fẹ́mi ara ẹ̀ ibi tí Nàìjíríà tó bá wa dé nìyẹn a dẹ̀ sọ pé ẹja pín Nàìjíríà yìí ẹni rárá èmi dẹ̀ mo máa ń sọ mo dẹ̀ tún máa tún sọ tí wọ́n bá pín Nàìjíríà lénìí mo fún yín ní oṣù kan ẹ ní gbọ́rọ̀ ìgbésùmọ̀mí mọ́ kò yé yín tó bá fún Nàìjíríà tí Nàìjíríà bá pín lénìí lẹ́yìn oṣù kan sóṣù méjì ìgbésùmọ̀mí máa kásẹ̀ kúrò ńlẹ̀ kí ló fà á kí ló máa fà á torí pé kí ni àwọn tó ń ṣe àwọn tí wọ́n sponsor ìgbésùmọ̀mí àwọn fúnra wọn mọ̀ pé agbára omi ti rú ẹja tó ti wọnú ẹ̀ ẹ̀rọ á bà wọ́n àwọn gbọ́n nílé ṣe kódà security tí ilẹ̀ Yorùbá bá máa yàn fúnra ara ẹ̀ gan á jẹ́ kí gbogbo everybody ẹ̀rọ á bà wọ́n nígbà tí new police bá ti wà new army bá ti wà new ilé bá ti wà new navy bá ti wà new naval officers bá ti wà àwọn tó máa ṣọ́nú gbogbo wọn wà wọ́n máa recruit wọn tó yẹ pé inú igbó náà wọ́n máa ṣọ́ ti wọn nígbà táwọn agbésùnmọ̀ bá ti wá mọ̀ pé àwọn ọlọ́pàá kan ti wà tó ń ṣọ́nú igbó wọ́n fi inú igbó lẹ̀ excuse me wọ́n fi inú igbó lẹ̀ ohun táwọn sọ nìyẹn ṣùgbọ́n bá a sọ́jú bẹ́ẹ̀ lọ àwọn tó máa gbọ́ ló máa gbọ́ torí àwọn kan ti pariwo ju bá ṣe ń pariwo yìí lọ kí níjọba ṣe sí kí náà ṣe sí according to him Omugo is part of the larger Oro-Ago community which comprises about 15 towns including Ajegunle, Iragbon, Ago, Okeayin, Oyate and Okedaba, all of which have experienced varying degrees of attacks. Ẹ má jẹ́ n kà tán ká lè lọ sínú ìròyìn kejì àwọn tí wọ́n tún jí gbé àwọn 176 èèyàn 176 nílẹ̀ Yorùbá pàápàá obìnrin àtàwọn ọmọdé àwọn agbésùmọ̀mí tí wọ́n jí àwọn èèyàn yìí gbé wọ́n ti fi ọ̀rọ̀ léde wọ́n ní nínú kí ìjọba ṣe ohun táwọn ń béèrè àbí kí àwọn bẹ̀rẹ̀ sí ní máa fẹ́ àwọn obìnrin tó wà láàrin àwọn táwọn jí gbé fún ọkọ àwọn tó bá dẹ̀ ti kù àwọn táwọn bá ti rí pé wọn ò wúlò káwọn pa wọ́n dànù àbí kí ìjọba ṣe nǹkan táwọn fẹ́ wọ́n ní kí ìjọba mú kan ẹ jẹ́ lọ ka ìròyìn náà fún yín ìròyìn náà sọ pé breaking Boko Haram issues 1 week ultimatum to Nigerian government threatens dúnkokò to marry off or paying 176 abducted women children in Kwara. Wọ́n ní àwọn agbésùnmọ̀mí ti dúnkokò mọ́ ìjọba wọ́n náà fún ìjọba ní ọ̀sẹ̀ kan péré lẹ́yìn ọ̀sẹ̀ kan tíjọba bá ti lè ṣe nǹkan táwọn béèrè nǹkan tó béèrè máa gbọ́ ò máa sọ fún yín o nǹkan tí wọ́n béèrè máa gbọ́ o tí wọ́n bá ti lè fún wọn ní nǹkan táwọn béèrè pé lẹ́yìn ọ̀sẹ̀ kan nínú kí àwọn márì àwọn kan síta kan fi àwọn kan fọ́kọ àbí àwọn tó bá kù táwọn ò bá rí fẹ́ síta táwọn bá ti rí pé wọn ò wúlò pé nǹkan o kì í ṣe ní káwọn pa wọ́n dànù pé torí pé kí ni àwọn kan ń bọ́ wọn ni àwọn fún wọn lóúnjẹ láti wà tí wọ́n ti gbé wọn ó ti fẹ́ tó bí oṣù kan báyìí tán ti gbé wọn ó ti tó bí ọ̀sẹ̀ mẹ́ta báyìí ẹ máa gbọ́ ẹ jẹ́ kí n kà síwájú. Wọ́n ní the latest development disclosed to Sahara reporters by community members and families of the victim who said the abductees relayed the message after a Juma prayer session with their captors on Friday. Ó túmọ̀ sí pé àwọn arábí yìí wọ́n ní lẹ́yìn tí wọ́n ṣe Juma prayer tán ṣàdúrà ọjọ́ Friday tán ni wọ́n give message tí wọ́n give fún ìjọba yìí ká lè mọ̀ pé ibi tán wà wọ́n tún ṣe prayer ẹ máa gbọ́ nǹkan nínú fọ́nrán yìí tó yẹ pé ó máa bà yín lẹ́rù ká lè mọ̀ pé àwọn arábí yìí wọn kò ń ṣe mission pé wọ́n fẹ́ gbowó lásán nìkan ni wọ́n ń ṣe
ẹ máa gbọ́ síwájú. Wọ́n ní residents of Woro community in Kaema local government area of Kwara State have raised fresh alarm after Agbesumomi, suspected to be Boko Haram fighters, issued a one-week ultimatum to the Nigerian government to secure the release of 176 adopted women and children or risk mass execution. The latest development was disclosed to Sahara reporters by community members and families of the victim, who said abductees relayed the message after a Juma prayer session with their captors on Friday. According to the sources, the Agbesumomi expressed frustration over what they would describe as the government's lack of seriousness in negotiating the release of the victims, despite the resources being spent to keep them alive. Ṣé ń gbọ́? Wọ́n ní ìjọba látìgbà tí wọ́n ti fún ìjọba ní gbèǹdéke alákọ̀ọ́kọ́, wọ́n ní ìjọba wọn ò gbégbèsè kankan tó lámìlaka lórí ọ̀rọ̀ yìí. Tó wá ń kọ àwa ló kan olóminú pé ṣé tó bá jẹ́ pé ilẹ̀ Haúsá àbí ká sọ pé ní òkè ọya ní irú kan ló ti ṣẹlẹ̀ báyìí, ṣé ìjọba máa ń pẹ́ kó tó dá wọn lóhùn bẹ́ẹ̀? Bó ti yẹ pé kò ń ṣe nǹkan tó dùn mẹ́nikẹ́ni nínú pé nǹkan báyìí ń ṣẹlẹ̀. Àwọn ẹ má gbàgbé pé àwọn arábí ń sọ pé àwọn máa fẹ́ àwọn kan fún ọkọ tí ìjọba bá ti dá wọn lóhùn, àwọn tó bá ti kù àwọn á pa wọ́n dànù. Now ẹ má wà wípé lára àwọn tí wọ́n gbé yìí, ìyàwó àwọn kan wà ń bẹ̀, ọmọ àwọn kan wà ń bẹ̀, ẹ̀gbọ́n àwọn kan wà ń bẹ̀. Ṣé àwọn ẹni tó ti fẹ́ yàwó tẹ́lẹ̀ tọkọ rẹ̀ gbé lábẹ́ ọkọ ẹ̀ tí wọ́n á tún lọ fẹ́ fún ẹlòmíì tí ò tiẹ̀ mọ̀ rí? Mo ní nǹkan kan wà nínú fọ́nrán nínú níùsì tó máa bà yín lẹ́rù, ẹ máa gbọ́ síwájú. Àwọn dẹ̀ sọ pé àwọn ń fi oúnjẹ bọ́ àwọn ará bí yìí, pé gbogbo àwọn táwọn gbé yìí àwọn náwó lé wọn lórí, wọn ń bọ́ wọn, pé ìjọba ò dẹ̀ ṣe nǹkan kan lórí wọn. Tó bá dójú ẹ̀ tíjọba bá ṣe nǹkan kan, wọ́n lè fi ìtara àbí ìbínú pé ìjọba ò dá wọn lóhùn kí wọ́n yanjú wọn. Àgbàdúrà kí irú ẹ̀ ṣẹlẹ̀, irú èdè ní ṣẹlẹ̀. Wọ́n ní the Agbesumomis allowed one of the abductees to call her family on Saturday, and she confirmed to us that they were all fine and that the Boko Haram people have been teaching them Arabic. Nǹkan tí mo sọ fún àbáyé lẹ́rù nìyẹn o. I've been teaching them Arabic and Islamic knowledge. She said after Juma prayer on Friday, the Agbesumomis told them clearly that the government was not taking the matter seriously, a resident told Sahara reporters. Nígbà tí ìjọ Saturday tó kọjá yìí, ìkan nínú àwọn tó jí gbé, àwọn Agbesumomi fún ní aago pé kó pe ìkan náà àwọn ẹbí ẹ̀. Àwọn ọ̀rọ̀ tó sọ fún àwọn ẹbí ẹ̀ òun ni wọ́n sọ yìí. Wọ́n ní ìjọba ò take wọn seriously, pé ìgbésẹ̀ àdéhùn tó wà láàrin àwọn àtijọba ìjọba ò tí ì ṣe nǹkan lórí ẹ̀, torí díẹ̀ yìí kọ́. Meanwhile, wọ́n ní wọ́n ti ń kọ́ wọn ní Lárúbáwá, àbí kan tó ń kàkọ́ nìyẹn. Wọ́n ní wọ́n ti ń kọ́ wọn ní Lárúbáwá. Ẹ jẹ́ n túkà. The Boko Haram people have been teaching them Arabic and Islamic knowledge. Àti ẹ̀sìn ṣé ẹ̀sìn mọ̀lẹ́ náà la máa pè é àbí ẹ̀sìn Islam. Wọ́n ti ń kọ́ wọn ní Lárúbáwá àti ẹ̀sìn Islam. Bí wọ́n ṣe máa ń gbàdúrà, bí wọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀ náà ti ń kọ́ wọn nù ibẹ̀ yẹn. Ó mà ṣe o. Nílùú tó lọ́ba, tó ní jóyè, tó ní sẹ́nétọ̀, tó ní gọ́vnọ̀, tó ní house of rep. Ó mà ṣe o. Jẹ́ àkàsíwájú. The Boko Haram fighters complained that they are spending money and resources to feed the abductees and that nothing is coming out of it. They said if nothing is agreed within 1 week, they will start marrying off some of the girls and buy those they consider as liabilities. Àwọn tó bá ti dàgbé pé wọn ò wúlò láàrin wọn, wọ́n á yanjú wọn dànù. Wọ́n á yan mútu wọn. The community sources described the situation as devastating, noting that families are already living in fear as the deadline looms. We are helpless. These are our wives and children. Now they are threatening to buy them or force them into marriage, the community source said. On April 9, Sahara reporters reported that the victims abducted from Woro and the neighboring community, Kososo community, appeared in a disturbing video released by their captors, pleading for urgent rescue.
The footage showed the victims, mostly women and children, weak, exhausted, and in deplorable conditions as they beg for help. An armed militant speaking in Hausa claimed responsibility for the abduction. Ó túmọ̀ sí pé nínú kó jẹ́ pé àwọn Hausa ló gbé wọn àbáwọn Fúlàní tó yẹ pé wọ́n ti gbọ́ Hausa ni wọ́n já àwọn arábí gbé. We are the ones who jí wọn gbé. Ìfẹ́ ló ní èdè òyìnbó ni. We are the one who jí wọn gbé, the people of Woro and Kososo. The terrorists said in the video, we have indoctrinated them and changed their way of life from what they knew before their abduction. Wọ́n ní àwọn ti kó ẹ̀sìn, wọ́n ti kó nǹkan sí wọn lórí pé wọ́n ti yàtọ̀ sí ẹni táwọn jí gbé ńgbà táwọn jí wọn gbé. Ibi tí mo ní ó máa bà yín lẹ́rù gangan nìyẹn. Ọ̀rọ̀ tá à ń sọ yìí tó dàbí àwàdà tó dàbí nǹkan míì yìí, ẹ jẹ́ ká fi ra wa sípò àwọn tí wọ́n gbé yẹn o. Torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìlú máa sọ pé Ọlọ́run ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi, Ọlọ́run ní jẹ́ kẹ́mi rírú ẹ̀, Ọlọ́run jẹ́ ká rírú ẹ̀. Gbogbo àwọn tó wà níbẹ̀ tí wọ́n kó yẹn, gbogbo wọn náà kò ever sí eléyìí tó jí láàárọ̀ ọjọ́ yẹn tó ever expect pé wọ́n á gbé oúnjẹ tí wọ́n gbé wọn yẹn. Àbí tó máa ever expect pé in the next 1 month òun máa wà ní àhámọ́ àwọn agbésùmọ̀mí. Kò sí torí kò sẹ́ni tí ò fẹ́ràn òmìnira. Ṣébi tó wà yẹn sọ máa lómìnira ara wọn. Bó bá wù àwọn èèyàn kan fún oúnjẹ lẹ́ẹ̀kan lójúmọ́, bó bá wù ọ̀kan kan má fún wọn rárá, kò sí nǹkan tó lè ṣe. Èyí tó bá complain jù láàrin wọn, tó bá fún ní pankẹ́rẹ́, tó bá fún lẹ́gba, wọ́n lè yìnbọn lẹ́sẹ̀ tí àbá ti fẹ́ kó kú. Àwọn ẹni rẹ̀ ni wọ́n ti fẹ́ dìdàkudà sínú gbóǹbẹ̀ báyìí láti bí oṣù kan, láti bí ọ̀sẹ̀ mẹ́ta. Ẹ jẹ́ kí n kà síwájú ká round up. Okay, however, the victims have been begging us and we have given them the opportunity so that their government can hear from them. The Agbesumomi added, we are giving them a final opportunity to appeal to the government. We believe this is clearly understood. Earlier on the March 16, 2026, Sarah reporters reported that the Agbesumomi had demanded a ransom of 20 million per victim. Ibi táwọn wí ládé yìí, ibi táwọn ọ̀gọ̀ngọ̀ ládé yìí. Wọ́n ní wọ́n béèrè fún 20 million naira lórí ẹnì kọ̀ọ̀kan. 20 million lórí ẹnì kọ̀ọ̀kan yẹn, wọ́n wá gbé èèyàn 176. Ẹ bá mi ṣe calculation ẹ̀. Nígbà tí mo ṣí, ó yẹ 3.520 billion. Bẹ́ẹ̀ ni, 3 billion 520 million naira ló jẹ́. Ṣé ti yé yín? 3.520 billion ló jẹ́. 20 million lórí èèyàn 176. Now, with negotiation between the government and the abductors reportedly stalled, sources familiar with the discussion said the Kwara state government was unwilling to meet the ransom demand, leading to a deadlock. Wọ́n ní ìjọba Kwara wọn ò tiẹ̀ ṣetán láti ṣe nǹkan kan. Wọn ò ṣetán láti dá sí ọ̀rọ̀ náà, wọn ò ṣetán láti fún àwọn agbésùmọ̀mí ní nǹkan tó ń fẹ́. Àwọn èèyàn ti wá fárígá báyìí. Wọ́n ti fárígá. Ẹ jẹ́ ká síwájú. Ṣé rí pé Nàìjíríà, àfi kí èèyàn máa gbàdúrà pé k'Elédùmarè má jẹ́ kí Nàìjíríà ṣẹlẹ̀ sóhun. K'Elédùmarè má jẹ́ kí Nàìjíríà, ẹlòmíì náà àwọn tó ń jí gbé kò tí ì dárí 1 million naira sójú rí. Bọ̀ ṣáwọn èèyàn kí ẹ̀ ni, they don't care. And tá a bá wá ní parọ́ fúnra wa, gbogbo wa la mọ̀ pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí kò possible kó má sọ́wọ́ àwọn olóṣèlú kan bẹ̀. Kò possible. Kí ni Agbésùmọ̀mí fẹ́ fi 3.5 billion ṣe? Ẹ sọ fún mi. Kí ni àwọn Fúlàní, àwọn àbókí, àwọn bókí lórúkọ yẹn, kí ni wọ́n fi 3.5 billion naira ṣe? Tí ó bá ṣe pé bàbá aláyé kan ló kó wọn sí, ló rán wọn ṣẹ́, allegedly o. Okay, ẹ jẹ́ n ka díẹ̀ tó kù.
The Agbesumomi added, we are giving them okay, Mutikabenye. Earlier on March 16th, Sahara reporters reported that okay, now 20 million per person. Sources familiar with the discussion said the Kwara state government was unwilling to meet the ransom demand, leading to a deadlock. Meanwhile, families of the abducted victims earlier lamented that the prolonged captivity had deepened fears that some of the victims, particularly children and pregnant women, might not survive the harsh conditions in the bush. We are living in fear every day, a relative told Sahara reporters. Now, with this new ultimatum, we don't even sleep anymore. We are just waiting and praying that the government will do something before they start to paying them. 20 million per person, 3.520 billion naira. Ibi tí Nàìjíríà dé nìyẹn o. Àrọwà tí máa pa fún gbogbo ẹ̀yin tẹ́ bá lóore ọ̀fẹ́ láti rí fídíò yìí, ẹ bá mi share fáwọn èèyàn yín kí wọ́n dákun lásìkò yìí, kí wọ́n mọ ibi tí wọ́n máa rìn sí, kí wọ́n mọ àsìkò tí wọ́n máa rìn. Ní jáde lékú lọ́wọ́ o, ní jáde lé Agbésùmọ̀mí lọ́wọ́ o, Agbésùmọ̀mí ò ní ká wa mọ́lé o, ní rí wàhálà o. 20 million, anybody tó bá mú 20 million gan jáde lásìkò yìí nínú business ẹ̀, ẹni tó bá lówó lọ́wọ́ tó mú 20 million jáde ń bẹ̀, a mọ ibi tí business ẹ̀ kù sí o. Ká máa tún àsọ pé ẹni tí ò dá ní 20 million rí, ẹni tí ò dá ní 10 million rí, ẹlòmíì kò tí dá save 500,000 naira sínú àkáǹtì rí, irú wọn yẹn náà ń gbé sìn tí wọ́n ní kán máa mú 10 million 20 million 50 million wá. Ṣé rí i pé àfi kí Elédùmarè ṣàánú wa, èyí tá a tún rí gbọ́ òun la ní ká mú wá fún yín o, la ní ká mú etí gbẹ̀yìn o, àní rí wàhálà o, àní dààmú o, kò ní kàn wá. Àrọwà tí mo tún máa pa fún àwọn aráàlú Kwara ni pé káwọn ọ̀dọ́ ibẹ̀ dìde, káwọn ọ̀dọ́ dìde. Ó ṣe yẹ kẹ́jẹ́ pé lára àwọn ọba tí wọ́n sá kúrò lù yìí, ẹlòmíì ni wọ́n ti dàgbà. A rò pé tí wàhálà bá ṣẹlẹ̀ sí, tó bá ṣẹlẹ̀ tán, òun ò ní lè sáré. Ṣùgbọ́n èèyàn ọ̀dọ́ tẹ́ ṣì lé gungun lára, ẹ dìde bó jẹ́ pé kẹ́yìn náà kẹ wá nǹkan mú nǹkan kẹ lọ kojú àwọn arábí inú igbó tó yí yíká náà ni wọ́n wà. Ó dáa, orúkọ tèmi ò tí yí padà o, Ilésanmí ni mò ń jẹ́ tí àwọn èèyàn mọ̀ sí Yorùbá Space. Kó tó dìgbà tí a tún máa lóore ọ̀fẹ́ àti tún padà wá, ilé onílé wa, bẹ́ẹ̀ ni ọ̀nà onínà wá. Ó dàbọ̀.